Ẹ káàbọ̀ sí Anything Data. A ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí SQL wa báyìí. A máa kọ query àkọ́kọ́ àti query ẹ̀kejì lénìí sí yìí. A fẹ́ lo keyword select, a dẹ̀ fẹ́ mọ bá a ṣe ń lò nínú SQL. Ẹ wo nǹkan tó wà lórí kọ̀ǹpútà mi báyìí. Mo máa kọ́kọ́ kan tí mo kọ sí bíbáyìí, màá wá ṣàlàyé ẹ̀. Mo kọ select asterisk from dbo.nigerian car prices. Ẹ jẹ́ á mú láti bẹ̀rẹ̀. Select yìí iṣẹ́ tiẹ̀ ni pé òun la fi ń read data jáde láti inú database wa. A fẹ́ rí nǹkan, bá wa wá nǹkan jáde nínú database wa. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú select, wá àwọn nǹkan kan. Àwọn nǹkan wo ni kó wá bá mi wá jáde yẹn o? Òun ni asterisk yìí. Asterisk yìí ń sọ fún wa wípé gbogbo ohun tó wà nínú tábìlì yìí tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, òun ni kó gbé jáde. A lè pààrọ̀ asterisk yẹn pẹ̀lú orúkọ àwọn column tó wà nínú table wa tá fẹ́ wò. Òun nìyẹn. From ní pé table tí n bá kọ, orúkọ tí n bá kọ lẹ́yìn from yìí, òun lórúkọ table tó ti fẹ́ lọ bá mi wo àwọn nǹkan yẹn wá. From orúkọ table tèmi fi ń ṣiṣẹ́ ń sìn nínú database mi ni dbo.nigerian car prices. Nǹkan tó wà bíbá yìí sọ fún wa pé bá mi lọ wá àwọn nǹkan kan jáde láti inú database mi. Kí ni kó wá? Gbogbo ohun tó wà ńbẹ̀, gbogbo column tó wà nínú table tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Table wo la wá ń sọ̀rọ̀ nípa ẹ̀? Láti inú dbo Nigerian car prices ní nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Gbogbo ohun tá a sọ ẹ jẹ́ ká lọ yẹ̀ wò bíbá yìí sìn. Tí n bá wá sí bíbá yìí sìn, tí n bá sọ select gbogbo ẹ̀ from orúkọ table mi tí mò ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, ó yá bá mi lọ wò wá. Tí n bá execute ẹ̀ ń sìn, ṣe rí pé ó ti bá mi kó gbogbo column mẹ́wẹ̀ẹ̀wá tó wà nínú ẹ̀. Ó dẹ̀ sọ fún mi pé row tó wà ńbẹ̀ jẹ́ 4095. Ìyẹn ni select ló bá mi wá gbogbo tó wà ńbẹ̀ láti inú table yìí nínú database mi. Nǹkan tá a kọ sí bíbá yìí nìyẹn. A ti kọ query alákọ̀ọ́kọ́ wa, ṣe rí pé kò pọ̀, a lè pàtẹ́wọ́ fúnra wa bẹ́ẹ̀ yẹn. Mo wá tún fẹ́ gbé sókè díẹ̀ sí pé query ẹlẹ́ẹ̀kejì. Ká wá sọ pé a ti mọ àwọn column tó wà nínú table wa. Gbogbo ohun tó wà ńbẹ̀ kan mo fẹ́ rí. Àwọn nǹkan mi wà ńbẹ̀ tí ò wúlò fún mi báyìí. Àwọn èyí tí mo fẹ́ rí mo lè sọ orúkọ wọn síbẹ̀. Dípò asterisk tó wà ńbẹ̀ yẹn, a lè pààrọ̀ ẹ̀ pẹ̀lú orúkọ àwọn column tá fẹ́ rí. Ẹ wo bíbá yìí sí, mo ti sọ pé select. Mo wá dárúkọ column alákọ̀ọ́kọ́ make. Column ẹlẹ́ẹ̀kejì condition. Mo lè ti lè sọ pé column mi tí mo tún fẹ́ gan price. Kó jẹ́ pé column mẹ́ta ló máa bá mi gbé jáde láti inú table yẹn náà. Tí bá padà sí bíbá yìí sìn, kí n pààrọ̀ asterisk yẹn pé mo mọ̀ pé make wà ńbẹ̀. Make, comma, kí ni mo tún fẹ́ kó bá mi gbé jáde ńbẹ̀? Condition, comma, kí n tún wá tún sọ pé kí ni price. Ẹni kí mo ti sọ pé bá mi kó àwọn nǹkan mẹ́ta yìí jáde láti inú table yìí. Tí bá execute ẹ̀ sìn, ẹ rí pé column mẹ́ta mo ní bíbá. Mo ní make, mo ní condition, mo ní price. A ti lo select, a ti mọ iṣẹ́ tí asterisk yẹn ń ṣe. A dẹ̀ tún ti mọ tá bá kọ nǹkan tá fẹ́ gangan jáde ńbẹ̀ pé àwọn column yìí. Tí n bá yọ ẹyọ kan kúrò ńbẹ̀ sìn pé mi ò fẹ́ condition ńbẹ̀, wípé make àti price náà ni. Tí n bá ní kó execute, ẹ rí pé méjì yẹn ló gbé jáde fún mi. Mo dẹ̀ tún sì lè ṣe àwọn nǹkan míì sí bíbá yìí, ṣùgbọ́n jẹ́ ká máa mú láti ibi pẹlẹbẹ tá fi máa lọ síbi tó ga díẹ̀ bá ṣe máa ṣe SQL wa.